ati bestie mi la jo wa nibi yi o emi ati bestie mi ngba ta wa ni supermarket la ba ri kini kan bayi mo ba so fun bestie mi pe bestie mi abi ka sun ni ayin ni kini mo wuwo lo si dabi ibusun wa ja ya photo ka fi ranse sawon to wa labule party de lu ebo bestie mi wa ni mo se be mo ni bestie mi daku je nse be o so mo pa won to wa labule won mo wo pe ati eguro won baba si yaru photo eleyi a si fi ranse si won pe alaafia la wa o gege bi eyin na se wa ko si nkan kan rara ati rara be si ni ko si yonu aware a nboyin boya photo po abi a fi han yin ni ah ilu oyinbo mo da ilu oyinbo dun olarin ma wa so fun bestie mi mo ni bestie mi eh ki lo tun fe kara yin ayin emi o sa fe ran je ku je o tori pelu are ba je gbogbo ile ni o ma lo mo gbogbe gbururu gbarara nisin o da je mu bread eleyi faburo re abi ki lo tun wi baba mu bread na o baba tesi waju ninu rin ajo lomo kan bori lanko lanko I lo ba ni gba na gbogbo nkan lo won o mu wa fe leleyi o mo ba wo pe a ri ke I ma nje wa fe po gbogbo nto ba ti dun to ba ti dun bayi I lo won ma nje ntiti e amo ko ke gbagbo le yo lo won o mu ni awon omo un ah awon omo ilu oyinbo won baje ti won kan ru eri amo ki la fe se tori iru won bayi lọlọrun fi daru wa awa ya lu oke bayi to ra wo oran yan se o mo ranti mo ni je lo wa ti ta ma mu lu otutu otutu le je yan leti mo si fe ko tutu o ge mi leti ni mo ba gbera to di bi won tin ta ti mo de be mo we ti mo fe ah mo ya gbe kini le to reru tin ku o won o si le mo gbo kiki lo de gana won sa n wa ti ki boni ti wa wa iboni ti wa tori ti awon mo na mo mu won si ni fe re po ko si ru re labule wa ah ngba mori mo wa be lowo enikan mo ni e mo dakun se e mo bi won tin ta ti teyin o dunu omi won o fe mi lohun o si fe mi ki ame ti mo n se kodoro un teyin kan dunu omi ti o si toro be ti n wa yo ini mo n bere mo sa n bi won ngba ya mo gbe kini ile mo ni mo wa se mi lese kilode se mi nikan ni ko wa lu oyinbo ti o mo ra nkan ti o ma ti ni sokan lapa ni mama kan lapa bi eti je eti ri kilo de gana lori pe n o mu ti olokun ini stress yi wa po to yi mo sa n wa ki won mo ri ti olokun ayin ibo won ti wa n ta ti olokun tori ale mi fi like abule wa bebe lo sodo ya saki tele fe ra ti olokun won mu le yin lowo ni amo ayin eyin le mo wo gbogbo e fun ara yin kini ma n sa awon ebo ina kini ma n se yin na eh keyan ti e de bi kan ko lohun fe ra nkan ka se ko le yan lowo eyan le yan mo wo fúnra rẹ èèyàn kí lẹ wá sáyé dì báyìí nísìn torí ọlọrun mo sá bẹrẹ sí ní wò ó mo ní oníábù mo fẹ o so ní ábù wà mo ro ní ábù fúnra mi àmọ ná mi wà lá o mo se wà lá gan o nígbà yá mo tún rí kan wọn bá tún kọ mo ti fítámì bẹ mo ní eléyìí ọmọ tó dáa èmi fẹ nǹkan tó bá ti ń jọ mọ mo ti fítámì o torí mo fẹ́ mọ kún lẹ́kẹ̀ẹ́kẹ́ mi èkún tó mo bá tún múyùn náà àbí n ó ti wá sera mi olúwarẹ̀ ọ̀sáàsì jẹyún sí mu ẹ̀bá alálàáfíà náà la fi ń jẹun ọlọ́run sì ní fàlàáfíà jẹ wá ń yà la bá tún tẹ̀síwájú o èmi àtọ̀rẹ́ mi ta jọ wá látàbúlé ọ̀rẹ́ mi kí ló tún ròbò kù tààrà ọ̀rẹ́ mi bá nígbà náà o òun rí nǹkan kan mo gbúdọ̀ rà fóun ni mo lọ́rẹ̀ẹ́ mi yá mọ wò ó ṣe fúnra wa o mọ̀jà sọ dìjà o àjọ rẹ́rìn kúrò nílé ni o tó bá ti di pé wọ́n fẹ́ ra nǹkan lọ́mọ wo kókó mọ̀yàn ṣé wọ́n ọ̀mọ̀ pówó pọ̀ ń ta ni ó nítorí pówó pọ̀ ń ta náà ni lọ́ bá ní rà fóun mo ní òun ò lè ra o torí wọ́n ní wà kan béèyàn bí ra nǹkan fáwọn ọmọdé mọ bí gbèdélé wọn wà se yanmọyanmọ wọn ò tú palẹ yan kan yan kan ojú yan máa kó ìpèsè kinní tí mo rà lówó iyebíye ìnìwọ tú palẹ
a lo won ofe mo o in to ba wu yin ke fi se o yin bo titu pale to si mo pe won omo bi won o se to pada emi na wa so fun mo ni oda baba ejo jade njo mi leyin po mu nto je so fe gbo re wa mo na wo si po mu awon kini ba bi won o a fi to ba tokan mi wa ti ba re ba ra fun o loku sugbon so re mi kini to hun o yi won o ni ra fun o leyin ta wa le ni ere lo pe ta ba tesi waju emi nwa ba ta kini o patatan ni ra wa fun anti labake nile ewe won je le osin mo ba bere si ni wa bata tori la aro ana ni gba mo de be na ni won ba so fun mi wipe patati mo nwo osere o ninu yara ikowe ewe won won na ba ni bata na oda mo ki n lo re paro re ki si re ra mi wa awon ko mu mori yin yi o atawon pata nla mo ni won ofe leyi iti mo nwa ko leleyi mo sa rin lo lasa dede ni mo kan taju kan mo ni awon ko mu ele mo ba taju kan mo ba ri bata mo ni oluwa o se apo o se o eyi toku leyin ko wa ba wa se mo ba ri bata mo ni oluwa o ti e se pe won oni lo bo mi lo mo wa bata kaakiri emi re mo se de ni won e mo bi kan bo lati se yi si bayi nisin tori olohun mo sa won bata yi mo won bata yi bata won ni wa mu ayin sin se ba big ni mu ni abi nkan mi kabira dakun o si sanu ore re o ni mami e wo e mo ta si mi o tori gba mo ti ni era nkan fun mi te le era nkan fun mo ni oda sanu mi oko ya mi ewo ni ki mu faburo re nu mejeji o de je won o se fun yin mo mi lo ba ni oda eyi ni e mu mo ni se looto o ni e mo mu yun eyin ti lo card mo ni so mo pa wa na loka o ni hun mo mi ani e mo mo so be mo je en wi be o omo awa lo mo ko ta mo bi ati wa elomi si yan mo lo mi eko lohun ko si mo bi o ti wa ko si se ni tojo mi eko ti o la bule abi mo paro ni eyin temi mo sa mu ba tele mo mu fun aburo re o lele ni ki mu emi na si ri nto to wi pe ba to hun o ya yi po o si re wa abi eyin na ri po re wa ni o re wa kodo o tun ya yi ewo na so we take dey buy things so you go just say na one thing you won go find for supermarket at the end of the day na everything you go pack go mother dey try sha god bless our mother with too much it is well with us and god will continue to provide for us amen.